wọ́n ṣe sọ fún wa a gbọ́ nígbà kan táwọn òyìnbó aláwọ̀ funfun wá wípé ẹ̀yà góòlù kan tó ṣọ̀wọ́n ó wà lórí òkè yìí ṣùgbọ́n òkè yìí ṣe pàtàkì sí ìlú Tápà débi wípé ọ̀pọ̀lọpọ̀ ààbò ló ṣe fún ìlú yìí. tó bọ́ kí la porúkọ òkè tó wà lápá ọ̀tún wa yìí? Òkè Àbárímù. Òkè Àbárímù jẹ́ òkè tí wọ́n ti ń gba àdúrà nílùú Tápà. Àwọn aláṣọ funfun tí a mọ̀ sí ìjọ Kérúbù and Séráfù àwọn ni wọ́n máa ń gùn, wọ́n sì máa ń gùn ní oṣù kẹwàá ọdọọdún ni wọ́n máa ń gùn. A ní àlejò pàtàkì láàrin wa níbí báyìí láti ṣe ìfọ̀rọ̀wọ́rọ̀ ní ẹnu wọn nípa ìlú tí a wà yìí torí ọmọ bíbí ìlú ni wọ́n jẹ́. Ẹ bá wa dárúkọ yín. Orúkọ mi ni Ọláoyèdèjì Aborode ọmọọba. A gbọ́ pé ní ìlú Tápà òkè kan wà ní ibí báyìí, orí òkè náà la wà báyìí. Bẹ́ẹ̀ni, tí wọ́n ń pè ní òkè Mọ̀fín. Bẹ́ẹ̀ni. A fẹ́ mọ̀ bí ìlú Tápà bí ẹ ṣe ṣẹ̀ wá. Ẹ mọ̀ wípé a máa ń ṣẹ̀ wá sí ibì kan ni. A fẹ́ mọ̀ bí orísun yẹn ṣe jẹ́. Díẹ̀ tí mo lè sọ lára ìlú Tápà. Ìlú Tápà la bá láti Òkè Ọya. Òkè Ọya. Nígbà tí a dé orí òkè Mọ̀fín yìí ni àwọn bàbá wa wọ́n wà. Lórí òkè yìí náà. Lórí òkè Mọ̀fín yìí la wà. So nígbà tí ó dàbẹ̀ pé ìgbà tí ogun dé or whatever